mo débì ṣe mi. Ibi abápẹrin sí là ń pè lókè apẹrin. Ibi abápẹlẹ́dẹ̀ sí là ń pè lókè ẹ̀dẹ̀. Ibi abápàgò sí là ń pè lókè àgbò. Ẹja rẹ lé ọmọ ọlọ́jọ́ bí ẹja rẹ lé ẹni bí ẹni èèyàn bí èèyàn. Ó yá ẹja rẹ lé Grace Olúkẹ́mi Kúkọ̀yí. Ọmọ Oyèrìndé ni mò ń bá dúpẹ́. Káre aya Olúgbénga ẹwà rẹ̀ pọ̀. Ilẹ̀ onímọ̀ àtàtà lórí ẹ̀kọ́ nípa ìmọ̀ ṣírò. Káre agbaniníyànjú nípa ọ̀rọ̀ tó dùn yàn lọ́kàn. Ilẹ̀ màmá àjọ yìí ni mò ń kó bẹ́rẹ́ fún. Ìwà tútù ló fi ń gba ìláwùjọ. Odídẹrẹ́ ẹyẹ wà lùkọ́ ẹyẹ ọ̀sà. Lékeléke náà ní sẹ́yẹ ọkùn. Ìwà pẹ̀lẹ́ ní sítáyà Kúkọ̀yí. Onínúure oníwàáre. Ọmọbìnrin àwòdàmí ẹnu ọmọbìnrin tó rẹwà délẹ̀. Natural beauty náà ń lè yí. Ẹni Ọlọ́run bá ti dáadáa ò lárùn kan láà ọjọ́ mọ́ ẹyọ lókun. Olúwakẹ́mi bí mo bá kì í délédélé Esther àbínú. Ọmọ Oyèrìndé á fún lẹ́gba. Ilé ọmọ ìbámu olùsà bí wọ́n gbòkú àkàlà. Ọmọ erinjogún ọlá ọmọ òsínlẹ̀kùn palẹ̀kùndé. Kárí ọmọ àríní ògo lójú ogun. Èrò tó ń rẹ̀ gbá ẹ lọ mú ìwé ẹ lọ mú tákàdá. Ẹ bá ń kọ lẹ́tà ẹ bá ń kẹ́ni ire. Ẹ bá ń kọ́ ọmọ Kúkọ̀yí kú ọdún. Àjọsọdún èyí àjọṣe tẹ̀mí ìtọkọtọmọ lọ́lá Olúwa ni. Grace Olúwakẹ́mi aya Kúkọ̀yí tó o bá ń gbóhùn mi. Esther Oyèrìndé ló ń kí ẹ ọmọ aláṣẹ ló ń gbẹnu sọ. Ilé ọmọ aṣẹ́ tí mu mi kíkan ìsàlẹ̀ orò wọn á sì máa dùn yùgbàyùn. Ilé ọmọ ẹ̀gbá ọmọ akémàjò ọmọ àjòjòjò lọ́fà. Ọmọ àjògbẹ̀rú ní yín mọ́jògbẹ̀kọ́. Ọmọ ẹrú ní sí ni ẹ̀kọ́ ò lè sìn yàn. Ẹ̀gbá lónìí báyìí sí ṣe ń bọ́ mọ ẹ̀gbá lónìí bá wà. Bí kan bá ní báyìí sí ìkejì a máa sọ pé bá wà. Olúwakẹ́mi ó ti gbólúmọ dádé owó. Ó ti gbólúmọ gòkè ọ̀rọ̀. Àwọn gbọ́n kọ́mọ tiẹ̀ sábẹ́ ewé. Bàbá tí yín gbọ́n kọ́mọ tiẹ̀ sábẹ́ Olúmọ. Ẹ̀gbá lónìí fífi orò. Ọmọ aṣẹ́ tí mu mi kíkan ìsàlẹ̀ orò wọn á sì máa dùn yùngbàyùngbà. Lákéjọ bí ẹni fẹ́ mọ láké ẹni ó kárelé aké. Èèyàn tó fẹ́ mọ lóko kó nítọ̀hún ó jẹ́ ọ̀nà òkú. Ẹni bá bímọ lẹ́gbàá ẹni tó bá dówu kó sànà. Èmẹ́yìn lọmọ lákéjọ bí ọmọ olóró ọmọ àlùkù. Ṣé ń bá wo egúngún lobìnrin lè ṣe awo gẹ̀lẹ̀dẹ́ lobìnrin lè mọ̀. Lákéjọ bí ọmọ aṣẹ́ tí mu mi kíkan. Obìnrin bá wojú koro orò ó gbé. Gbogbo ọmọ Ẹ̀gbá ẹ̀ǹlẹ́ ọmọ lísàbí ọmọ agbòǹgbò àkàlà. Bọ́rọ̀ ń pagi bọ́rọ̀ ń pọ̀pẹ̀. Lákéjọ bí bọ́rọ̀ bá ń pàrókò aṣọ ńlá níbi ṣe. Egúngún Ẹ̀gbá tẹ́ rí yẹn ò gbọdọ̀ jó lábẹ́ ọdán. Wọ́n bá jó lábẹ́ ọdán aṣọ ni bàbá yín fi pọ́gi. Ọ̀dẹ̀ ògbè yín wọ́n ròde lọ́jọ́ ọmọ Olúgbójọbí. Olúgbójọbí ni yín ọmọ oníbẹ̀bẹ̀ aṣọ. Wọ́n léwúrẹ́ Ẹ̀gbá tó jàre Ẹ̀gbá lọ́jọ́ sí. Wọ́n léwé kéwìlẹ̀ bàbá yín jẹ tí fi sanra. Àgùntàn Ẹ̀gbá tó jàre Ẹ̀gbá lọ́jọ́ sí. Wọ́n léwé kéwìlẹ̀ bàbá yín jẹ tí fi sanra. Olúwakẹ́mi aya Kúkọ̀yí. Ó pẹ́ bọ́mọ owó tí pẹ́ lé arọ́. Àgbò fọwọ́ pẹ́ òní tìrí àdàgbà ó mu ní tòsè. Kó dàgbà kó dògbò kó má ṣe báwọn gbé ní bùgbé ìyọnu. Orí rẹ̀ ò ní burú o ò ní báwọn ṣe kòǹgẹ́ ẹ̀yà. Ọdọọdún làárọ̀ rúgbó ọdọọdún làárọ̀ àwùsá ọdọọdún làárọ̀ bì lórí àtẹkọ́dún kó yabo fún ọ ní tilé tó kó ní. Àbúrò rẹ̀ ẹ̀wọ̀n Esther Oyèrìndé lónìí fèyíkì ọdẹ́lẹ́dẹ́lẹ́ ọmọ aláṣẹ ló kọ́ tèmi. Àlàbá yín tí ò ní bèjì rí ó ní ayére bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.